àtàkùnkùn ní lági jọrí ògùn kérékéré ògùn ní lánàá mi jẹ́ kọ bẹ́ẹ̀ mọ̀ ẹgbò ògùn gbé ní tèmi ògùn ní lójú kì mọ́ bù ṣe mọ́ kàn níjò ó ní yé lójú kì mọ́ bù sún orí mọ́rí mẹ́jọ ké bá àgbààgbà lẹ́rù àgbà mẹ́jọ ké gà gbọ́n ọkọ̀ ni wọ́n mú wájú ọgbà sẹ́yìn ọdẹ́yìn kọ́ ọ̀rọ̀ yọ̀dà ìnípa ọlọ́mùkọ́kọ́ sẹ́jọ́ mi dún jà kàn wọ́n ẹja ògùn ní lánàá mi jẹ́ kọ́ ọ̀rọ̀ kún ní kí èrè kò sí mi lọ́rọ̀ mẹ́rí àwọn ẹlọ́rẹ́ làgbà ọ̀gbàrà lẹ́yìn ògbà ọmọ ẹ̀yà fọwọ́ ní kò ní lọ́rẹ́ ìjà ní ọbẹ̀ lọ́wọ́ ẹ̀ ọ̀làdìmọ̀ yémiré ògbóǹdé jẹnibire lẹ́mìíré lẹ́mọ̀kan níyò jẹnibire lọ́dẹ ìṣàkùn jìnnìbù lẹ́yìn ìbò ẹ̀kígun gbàgbọ́ ẹ̀rọ àmọ̀rọ̀ lẹ́yìn ìbò dò ẹ̀kígun gbàgbọ́ ẹ̀rọ àbọ̀lẹ̀ ẹ̀ pa ọmọ mẹgbẹ ni ọ ti fún ṣòro ìdíjàgbẹ yóò ti fún ọmọ mẹjọ ọdún mọ kó ìbàjẹ lulẹ yòòyè ọmọ wo tẹwọ òṣòro lọrọ ń jẹ jájá jàlú jáwọ rokorokoro ibẹ kátó yẹ jẹ ọlọdọ ìbàjẹ jẹ ọyẹ kọ ní ilé ìjọba mi kọ ní ọwọ wa jẹ mi lọ́ọ́ bímọ ẹ jẹ wá ní tẹmí lónìí ọ̀nì bá ti bá mi rí dápò ọba sáyẹ̀ gbá mi kí ọmọ aṣòro mẹgbẹ̀rin ọ̀tí fún ṣòro ọmọ aṣòro dẹgbẹ̀rin aṣọ́bọ́lá ìníjẹgbẹ̀rin ọ̀tí fún mọ́mú ìjọ ọdún mọ̀ kó ìbàyè lulẹ̀ yòòyè. Iníjọ́ ní lónìí ìjọ ní abẹ lọ́gbọ ẹ ọ̀làníwọ̀n yémiré ìgbómi ẹsọ Adélé bọ́ kí jù tàná wárùn olè náà ní. Èló sọ fún ìfẹ́ lọ́mọkùnrin kan dẹ́bí ìṣòwòlóṣù abánisùn ọ̀dọ́rọ̀ eré kan ọmọ ṣíṣe ìmúlẹ̀. Èló sọ fún ìmúlẹ̀mù kan dẹ́ ilé ètò ìjẹba. Dàpọ̀ mi kọ́ ọba ti bá mi rí níyì ọba mi kí ọba ti rí níyì ọba mi kí ọmọ aṣọ́rò ìmọ̀mù ló lóṣù gbọ́gbó. Òní ni ìjọ ọdún aláìfẹ́ọ̀rọ̀ kàmọ́kànṣe mi lẹ́rù ní tó ní ṣèṣe mọ̀ ní sórí èdè oko. Dàpọ̀ mi kọ́ ọba ti bá mi rí níyì ọba mi kí ọmọ ọlọ́rọ̀ ògbó jẹ igi lọ́tún ọmọ elégbére àkọ́ṣe epo. Ní lọ́rọ̀ ògbó dárùn ní kọ́ ọmọ ẹgbẹ́ ọ̀lọ́tún kan ẹ̀bọ̀kún ní mọ́bà ọ̀sùn. Ọmọ sùnsọ́nà ọmọ sùnsọ́rọ̀ ọmọ ìgbẹ̀rẹ̀gẹ̀dẹ̀ kí lórí ìtẹ́. Ọmọ amámọ́mọ́ bọ tóun tó bòdì rẹ̀ ọmọ ìmúlé ọbọ̀ bòdì rẹ̀ ìmúlé mọ́bà ọ̀sùn. Ọmọ alátẹ̀rẹ̀ kí bọ́ òòrè égbóté ní mọ́bà ọ̀sùn. Ọmọ ìkúrò ní ìkúrò ìní ìkẹtẹ̀rù ní ìkúrò rẹ̀rù. Ọmọ alátẹ̀rẹ̀ gbá lè lẹ́rù wá kán dẹ́bi jẹ ọ̀nà ìyẹ́kù. Ọmọ alátẹ̀rẹ̀ gbá lè lẹ́rù wá kán mi ní ìdí ẹni ṣe. Òní ni ìjà olóró lókè òde lọ́wọ́ tó ń ṣe nu ni ògùn jù ṣe nu ni kí mọ́ pé ìjà olóró ìjò ìjògùn ẹ̀rọ dúlé ní tèmi. Márì ni kì í mọ́ jábọ̀ rọ́gùn mọ̀ dànù wàrà bá kú. Èrò eré pààrọ̀ eré bàdàn ọ̀mọ̀kàn níyọjá ní wọ́n yẹ pé iṣẹ́ ìṣọ́jà lẹ́rù òdì. Ègígun gbàgbọ́ eré àmọ̀rọ̀ ọ̀nà ìyìnbọ̀dọ̀ ègígun gbàgbọ́ eré àbọ̀lẹ̀ ẹ pa. Ọ̀nà ìbáde bá mi rí jẹ́nẹ́rà òní ọ̀gbá mi kí o. Ó ní lóbi ìjọ ní abẹ lọ́wọ́ ẹ̀ lánà mọ̀ tó yé mi lè gbó mi ẹ sọ. Àṣẹ̀ṣe yìí ní lóṣù ìpà yáwù ní ọ̀dọ́gbà ní làágbé. Agbélé yé mu kéjì rí rúùtù ìlú ọkùnrin olóòdì jẹ̀wẹ̀. Ojú rọ̀bù àgbà ọmọ yẹ ike. Ojú rọ̀bù àgbà ọ̀pẹ ìdàbọ̀ ẹsẹ̀. Kí lójú rọ̀bù àgbà ọ̀lẹ́ kọ́rọ̀ òdì òkò nígbàgbà. Jáde mọ jẹjẹ járun ibọ̀bọ̀ ẹ̀ kọ́rù ní ẹ̀rọ títún. Jáde mọ jẹjẹ járun ibọ̀bọ̀ ẹ̀ kọ́tù òkò yalugu àgàdà. Ògìdì gbọ́n ike lóko máa má yànù kàndẹ̀rẹ̀ níbẹ̀ jẹ̀nì mẹ́jà gbójú ẹyẹ mara ògbẹ́mì mọ̀ darí súlé ní tèmi. Iṣẹ́ kan ṣe ń mú gọ̀rọ̀ kọ́ lọ ní mú bí ẹ̀ ẹ̀ẹ́dẹ́lẹ́sìn rẹ̀.
Ojo ka ma ka mo gbagbe ni o da duro yo.